Ẹ kú dédé wòyí ní gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ mi. Orúkọ tèmi ò yí padà, Àṣàkẹ́ Akéwì lórúkọ mi jẹ́. Àṣà Yorùbá là ń gbéga. Ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá ni ọ́. O ò ṣe jẹ́ àjọ fọwọ́sowọ́pọ̀ kájọ gbàṣà bàbá wa lárugẹ. Ìwọ tó jẹ́ ọmọ Yorùbá, tó lè sọ èdè Yorùbá, tó jẹ́ ọmọ Yorùbá tí ò fi èdè Yorùbá kọ́ ọmọ rẹ̀. Ṣé tí gbogbo wa bá ṣe báyìí, ìgbà wo ni àṣà Yorùbá ò ní parun? Báyìí ó dọwọ́ mi, ó dọwọ́ rẹ, gbé kémi náà gbé. Àgbájọwọ́ la fi ń sọ̀yà, bẹ́ẹ̀ sì ni àjèjì ọwọ́ kan kò gbẹ́rù dórí. Ọmọ Yorùbá, àṣà wo ò gbọ́dọ̀ parun, Yorùbá ò gbọ́dọ̀ parun. Àmì ìdánimọ̀ wa, àṣà wa ni. Àmì ìdánimọ̀ wa, ìṣe wa ni. Ìṣe Yorùbá yàtọ̀ gbogbo àgbáláyé. Ọmọ Yorùbá, ní báyìí ṣé kí n ṣe àpèjúwe ara mi. Ọmọ dúdú ni mí, mo dúdú bíi kóró oṣù, mo gún lẹ́yinjú, àdúmáàdán ni mí, adúdú bíi kóró ìṣin, òrékelẹ́wà ọmọge. Èmi tí ọkùnrin rí tọkùnrin yọwọ́ ọṣẹ. Bẹ́ẹ̀ ni, wọ́n pé tèmi ni o mú, Àṣàkẹ́ tèmi ni o gbà. Wọ́n ní bẹ́ẹ̀lì yóò bá já aya ẹni, á sì jálè ẹni. Ọmọ onífẹ̀ẹ́ àbùrẹ́ ni mí, ọmọ adádé owó rẹ mọ. Èèyàn ò ní dúró kó kí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni. Èèyàn ò wá ní bẹ̀rẹ̀ kó kí wọ́n nífẹ̀ẹ́ Oyè. Bá a bá bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ Òdáyé. Ojú bíntín ni wọ́n fi wo ni torí tòun dúró tòun bẹ̀rẹ̀ kóńgá kò bẹ̀rẹ̀ lá kí wọ́n nífẹ̀ẹ́ Òdáyé.